Yàlẹ́ta ó kí gbogbo ọmọ kú ọ̀tọ̀ òjìire ní olóko káàkiri gbogbo àgbáláyé ọmọ yorùbá tí mẹlẹ́kì òkú àti èyí tí mẹgbẹ̀rí ọ̀sà gbogbo wa mo kí o bọ́ ni lọ́dà fún wa gbogbo wákàtí tí ohun mi yìí bá kà wá lára wákàtí ìtùnú ni ọmọ ajẹ́ o gbogbo omi láwọn agbọ́nú léyà àti gbọ́bù wà gbo ara kì í ní olóko ara kì í ní ọlọ́sàárò ti ní wa o bá a ṣe ń jáde ìdùnnú là á máa bá jáde tá a bá ń wọlé ayọ̀ là á máa bá wọlé o àní ti lẹ́rù kúrò dé àní tó dẹrù kú wọlé o ọjọ́ wọn ní pa wọ́n ayé ò ní ti ràn mọ́ wa o àmì. Orúkọ mi ni Lukman ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tẹ ẹ bá ti ń gbọ́ bàbá ọgbọ́n níbì kan ọmọ ọ̀dọ̀ àgbà tẹ ẹ bá ti gbọ́ Lukman àyádáre kì í ṣe mi o ohun mi náà rèé o bẹ ẹ bá pàdé mi lójú korojú ohun tẹ ẹ máa gbọ́ lẹ́nu mi kokoko náà ní takoko tọ́. Ẹ jẹ́ ká dára wa lẹ́kọ̀ọ́ lórí èso yìí. Àwọn bàbá wa máa pè ní Osun, èso Osun. Àwọn ẹlòmíràn máa pè ní Osun ẹlẹ́dẹ̀. Àwọn ẹlòmíràn máa pè é bẹ́ẹ̀. Kódà lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀, àwọn a máa pè ní ewé tòmátì. Àbí wọ́n máa pè so yìí ní èso tòmátì ni wọ́n máa pè so yìí. Èyí yòówù tẹ́yìn bá máa pè lọ́dọ̀ yín ẹbẹ́ ti rí tinú rẹ̀ lábẹ́ lò ẹ̀wù àkọ́pọ̀ bóò là á ṣe lò ó tí nǹkan oṣù obìnrin tí bá ń wá tí kìí bá pọ̀ tàbí tí kìí bá mọ̀ dáadáa ẹ wo èso yìí ẹ lọ kọ́pọ̀ ẹ lọ kán bílálàmọ́ ẹ ti lọ kán bílálàmọ́ ọtán ẹ dá sínú ọ̀sán ẹwẹ́ ẹ máa fi mú òjì gbígbóná tàbí kókó gbígbóná ẹ máa fi mú ẹ máa rí pé nǹkan oṣù yín yóò máa wá tó bá jẹ́ pé tí ẹ bá fẹ́ ṣe nǹkan oṣù inú máa ń rùn yín bá ni ẹ tọ́jú iṣẹ́ kejì tí ń tún ṣe ni mo tún bá mẹ́nu bá ó ẹ tọ́jú èso oṣù yín yóò pọ̀ ẹ ti kó sẹ́gbẹ́ kan ẹ wàá wá egbò akọgùn ẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ wọn tà fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí lórí egbò akọgùn ẹ lọ kókó náà a máa korò díẹ̀ o pẹ̀lú ìyèrè àti kànáfùrù àti èso yìí ẹ lọ papọ̀ dáadáa pẹ̀lú kánbílálà ẹ̀dá sọ́sàn wẹ́wẹ́ ẹni tó bá jẹ́ pọ́ bá ní àrùn ọ́sà ọgbẹ́nú ẹ̀dá sínú àdíẹ̀ yẹn àwọn ará abẹ̀nẹ̀ wọn a máa pè ní àdíṣòṣò ẹ̀dá sínú ẹ̀ ẹ máa fi mú òkè gbígbóná tí mẹsẹ̀sẹ̀ yín bá kò fẹ́ rẹ́fẹ́ tàbí tẹ́ bá ń ṣe lọ́wọ́ ẹ rí pé nǹkan oṣù yín yóò wá dáadáa yóò sì mọ yóò mọ yóò dáadáa inú tí máa rùn yín yóò kó mẹ́ ọ̀nà wo làwọn bàbá wa tún wá lò tí a bá ní ẹ̀jẹ̀ èèyàn tí bá máa dínkù ní gbogbo ìgbà ṣẹ̀rí tẹ́ bá wá èso yìí èso yìí lásán ẹ kò dà sínú ìdáná ẹ wá lọ pa èpo kòkó tàbí ewé kòkó pẹ̀lú ewé ọgbọ́ ẹ sì pọ̀ dáadáa ẹ sì kẹjọ jiná kẹ máa mú ẹ rí pé ẹ̀jẹ̀ ara yín yóò mọ lólólólóló yóò sì gbẹ̀mùgbẹ̀mù dáadáa wọ́n ní ọgbọ́n pọ̀ nù àárọ̀ ẹsẹ̀ ni òní èyí jẹ́ ohun tá a bù jẹ tá a sì bù mú lọ́dọ̀ àwọn tó bí wa ọlọ́run kan fún àlùbáríkà sí ìwọ ti gbọ́ báyìí má dèé mọ́lé ṣíà rẹ̀ kọjá sàárà fáwọn ọmọ ènìyàn à ń fún yín kó lè jẹ́ ìwòsàn fún gbogbo ẹni tó nídìí rẹ̀ tó ìwọ náà má dèé mọ́lé má fi sáhùn sáhùn ẹ̀yìn ẹpin kọkálé kọkákó tó nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀ fún ìtọ́jú ara ni àbí fún ìbéèrè lórí ìrìn àjò ayé ẹni tó
+234 802 9832 9832 9832 Sari pon pe mi, on pe mi titi tin fi gbe. Tin ba ti wa gbe, tin ba ni ko fi message ile, fi ile ma nbi si die o. Je tu phone number Nigeria kasi +234 81 33 155 111 +234 81 33 155 111 Number meje yi hotline ni. Ni wa fun yin number orilede Benin kasi. Bi mo wa Nigeria be pe number orilede Benin mi yo wole +229 546 5192 +229 546 5192 won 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 be public ofeni so ba to wa public or la fa ni ati bere bere kaka o ka je mo member la san bo to wa ni private o la fa ni o la la kaku yi oni n to se si ni ofeni gbugbu e bo ya won se kala ti file lo gbagbo ye a salaye fo ofeni abi se mi ta ti e ti file ri to ba bere ko ta ma bere ogun owo lowo emi o ma bere afose o ma bere ogun ini dolowo wala mo to fi bo se wala mo to tori e wa fose kisi o itusile ati aremo abu ohun ni bi wa fun o emi o wa fun an gba fose ka kiri o emi ran gidi nse o emi ran sigidi nse emi e fa si yan o wa to ba ti sa si yan wona ma ma ko ikokoko ka kiri olohun olodumare yo ma so wa oni fi wale ire o ire se ba ti gba tani kan ni omo odo agba lohun te ba ti gba lukumo na yin dare ki se mi o ire ire ta bi ti o ya ye mama ri ta o se bu awo